Oh,
The Lord. Hallelujah. Praise the living Jesus. Hallelujah. Amen. Amen. Let's bow down our heads to pray. I just can tell you about for a drum. Father, in the name of Jesus, Jehovah Jireh, our soon coming King, we appreciate you for this wonderful moment. We thank you for the grace you have given unto us to gather before thee this morning. Lord Jesus, we say you receive our thanks in Jesus' name. Amen. Every word of God is pure, and a shield to them that put their trust in him. Lord Jesus, we want to know you more and more. We want to live daily in your presence, O God, and we want to walk closely in your sight, Lord Jesus. Father, we are praying this morning, O God, that as touching the ministration of the world, you will help us, O God, to be able to draw closer to you in the name of Jesus. Amen. And the grace to be able to amend our ways you grant unto us as well in the name of Jesus. Amen. Thank you, Father. Thank you, in Jesus. Jesus' mighty name we pray. Amen. Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Hallelujah. Let's quickly consider where we read as our Bible reading for today's service. Ẹ jẹ́ kí n yára ṣe àyẹ̀wò bí tí a kà jáde fún ẹ̀kọ́ kíkà fún ti ìsìn òní. For the sake of those that were not yet present by that time, that is Isaiah 64 from verse 1 through to 4. Fún àǹfààní àwọn tí wọn kò dé àti àdé nígbà náà, ìwé Àìsáyà orí 64, ẹsẹ̀ kínní sí kẹrin. Isaiah 64 from verse 1 through to 4. Ìwé Àìsáyà orí 64, ẹsẹ̀ kínní sí kẹrin. Oh, that thou wouldest rend the heavens, that thou wouldest come down, that the mountains might flow down at thy presence, as when the melting fire burneth. The fire causeth the waters to boil, to make thy name known to thy adversaries, that the nations may tremble at thy presence. When thou these terrible things, which we looked not for, thou camest down, the mountains flowed down at thy presence. Iwọ ibaje fa awọn ọrun ya ki iwọ si sọkalẹ ki awọn oke nla ki o le yọ niwaju rẹ gẹgẹ bi igba ti ina ileru ati njo abi ina ti mu omi ho. Lati sọ orúkọ rẹ di àmímọ̀ fún àwọn ọ̀tá rẹ kí àwọn orílẹ̀-èdè kí ó lè wárìrì níwájú rẹ nígbà tí ìwọ ṣe nǹkan wọn nì tí ó lẹ́rù tí àwa kò fi ojú sọ́nà fún ìwọ sọ̀kalẹ̀ wá àwọn òkè ńlá yọ níwájú rẹ nítorí láti ìpilẹ̀ṣẹ̀ ayé wá a kò tí ì gbọ́. Praise the Lord. Hallelujah. Now verse 4. For since the beginning of the world, men have not heard, nor perceived by the ear, neither are the high seen, O God, beside thee, what he had prepared for him that waited for him. Nítorí láti ìpilẹ̀ṣẹ̀ ayé wá, a kò tí ì gbọ́, bẹ́ẹ̀ àti etí kò tí ì gbọ́. Nítorí láti ìpilẹ̀ṣẹ̀ ayé wá, a kò tí ì gbọ́, bẹ́ẹ̀. A kò tí ì gbọ́ bẹ́ẹ̀ ni etí kò tí ì gbọ́ fìrìn bẹ́ẹ̀ ni ojú kò tí ì rí Ọlọ́run kan lẹ́yìn rẹ tí ó ti ìpilẹ̀ṣẹ̀ tí ó ti pèsè fún ẹni tí ó dúró dé. Praise the Lord. Hallelujah. There are two major prayers we are praying now.
Akoko adura meji ni an gba bayi. One for the anniversary. Ekini fun ti ajodun. The other one for our nation Nigeria. Ekeji fun ti orilede wa Nigeria. We are expecting God to rend heavens. Anreti ki Olorun ki o fa orun ya. We are expecting God to come down in a mighty way. Anreti ki Olorun ki o sokale lona ti o lagbara. We expect him to do great and mighty things that we have never seen it. Even in the time of history of man. Anreti re ki o seun la lagbara ti a ko ti ri ti a ko ti ka ni itan eniyan. Over our nation Nigeria. Lori orilede wa Nigeria. And over the forthcoming anniversary. Ati lori ajodun ton bo lona. And from where we read in that verse 4. Ati nipa ibi ti a ka ni ese kerin. He said, "I hath not seen." Ohun ti oju ko ti ri. Ear has not heard. Ti eti ko ti gbo. What God has prepared. Eyi ti Olorun ti pese. Not only for one person. Ki se fun eniyan kan. For those that wait upon God, that believe that God will do the miraculous, that believe that God is going to move in a mighty way, what I have not seen. Truly, we have been praying what our heart desires for our nation Nigeria, what our heart desires for the forthcoming anniversary. Yet God has prepared to do even exceeding abundance. Above all, we are asking or imagining our hearts. And that's the topic of the brief message we have before us this morning. God is able to do exceeding abundantly. Praise the Lord. Hallelujah. Let's open our Bible to the book of Ephesians chapter 3. Verse 20. Ephesians 3:20. Now unto him that is able to do exceeding abundantly above all that we ask or think, according to the power that worketh in us. Nje eni ti o le se opolopo ju gbogbo eyi ti a nbere tabi ti a nro lo gege bi agbara a ti nsise ninu wa. That is God. Eyi ni Olorun. He's assuring us this morning. O fun wa ni idaniloju ni owurọ yi. That we need not to be hopeless. Pe a ko nilo lati sori about the condition of Nigeria. A ti gbọ nipa ti ohun ti Nigeria lakoja. As we are praying, we should have faith. A bi a se ngbadura ti o ba ni gbagbọ. That he is able to turn around the situation of Nigeria for good. Pe o le yi ipo Nigeria pada si rere. Even in the way we least expect. Papa ni ona ti a ko lero. Also for the forthcoming anniversary. A nipa ti ajodun ti o n bo lona. He is able to do great and mighty things that he did in the days of old. Bí o ti ṣe ní ìgbà ni o lè ṣe àwọn ohun lágbára bẹ́ẹ̀ jùlọ. But there is one thing that God is hammering. Ṣùgbọ́n nǹkan kan wà tí Ọlọ́run ṣe àtẹnumọ́ rẹ̀. I don't even know that the word of God will still come around that area this morning. Mo wípé ọ̀rọ̀ Ọlọ́run yóò tún mẹ́nu ba ìkórìtà yìí ní òwúrọ̀ yìí. Daddy has said it. Bàbá ti sọ nípa rẹ̀. That obedience. Wípé ìgbọràn. Obedience. Ìgbọràn. Obedience. Ìgbọràn. Of who? Titani. Of the children of God. Ti àwọn ọmọ Ọlọ́run. For God to do. Fún Ọlọ́run láti ṣe. What we are expecting. Ohun tí à ń retí. And what we do not even expect. Àti èyí tí a kò lérò. I saw in a revelation. Mo rí èyí nínú ìṣípayá. Daddy was shouting. Bàbá ń kígbe. Say you people. Àwọn ẹyẹ ènìyàn yìí. You are disobedient. Ẹ ń ṣá ìgbọràn. All we have told you. Ohun gbogbo tí a ti sọ fún yín. You are not doing it. Ẹ kò ṣe. You are not doing it. Ẹ kò ṣe. He was bitter. Ìbà ó ní ìkorò ọkàn. He was bitter. Ó ní ìkorò ọkàn. All the assignment given to you, you are not doing it, and you are expecting miracles. You want God to do great wonders in your life and even our nation Nigeria, even the forthcoming anniversary. But all the assignment given to you, you are not doing it. He was shouting, and many of the people that were there, many are saying, I'm obedient. I'm obedient. And inside of my heart I was bitter. That if truly we all of us are obedient,
Baba will not be shouting on us like this. Will not be bitter as he is. I say even me too in my heart. That it is true, I'm not totally obedient. I was not trying to search in that dream. That, oh God, which areas am I not obedient yet in all the areas that the Lord has given us assignment to do? I was searching. And the Lord was revealing to me. So when I woke up, I said, thank God. The Lord is helping me to walk upon them. And you too need to search yourself this morning. There are many assignments that are given to us concerning the forthcoming anniversary. Though God has promised to do great things, that we'll be able to testify and say, we never seen it in this fashion. In our own lives, in life of other participants, even that we'll be able to read it all along, even in the history of CAC. But when we are not obedient to the assignment given to us, if God moves, He may baptize those that were not obedient. But I pray as for me and for you, even for the remaining days ahead of us, the grace of a man obedient more than ever before, God will give to every one of us in Jesus' name. And those great things God has prepared for me, for my own family, and for you too, and for your family, and even for the church of God, for our nation Nigeria, the Lord will do it in Jesus' name. What are the areas of preparation as you have been told in the time past? What are the assignments that the Lord has given unto us through our Father in the Lord and other our Father in the Lord? And the Lord has been given to us in preparation for the forthcoming anniversary. Number one, we even had it this morning from a woman who testified of her own case that searched her life when the word of God came unto her. The same thing, God is expecting us to search our lives. What are those things in my life that will hinder me, or that will hinder God from blessing me as He has purposed, that will not make Him to do what He has promised to do in my life? We pray unto God as that woman prayed, to search our lives, to check our ways, and to sanctify our lives, so that what God has promised will be able to be ours in the time of the anniversary. And maybe we have not been doing it before. We need to start afresh. You may read that Psalm 139, verse 23 to 24. To search our hearts. Is there no offense in my heart? Is there no temptation of evil? How are the ways of my life? Am I pleasing God? Which areas you two go before God? And I'm not obedient to the word of God. In which area am I defiled? So that when others are given testimony, I will not give. Lord, search me. That woman did not know her home. She was commending herself. At least I'm doing this, I'm doing that. Until God Himself revealed to her. And she appreciated God. Let's go before God as well. And not only for today, even till the anniversary. Even after the anniversary, the searching continues to sanctify ourselves. And the Lord will reveal ourselves to us and thoroughly purge us in Jesus' name. Another assignment given to us. Maybe you've not had, or maybe you have not even started, is that we should be reading Acts chapter 2 for prayers.
for the forthcoming anniversary. That what God has done in the time of anniversary, that God also should do it, what he did in time of Pentecost. That he should do it in this forthcoming anniversary. Did you say you have not heard? Talk less of starting. You are hearing now. Acts chapter 2, from verse 1 to the end. Prayers for the anniversary. And what happened in the time of anniversary? Number 1, the people gathered in unity. Unity of mind. Unity of faith. Unity of purpose. And they really prayed. Though only 120 people. They prayed and heaven came down. They came and heaven rained. And power of God came down. As you are seated here, we are more than 120. Even only workers in this church, we are more than 120. Talk less of other members. If we are in one accord, we take this assignment very serious. We work upon our heart as we are praying. Any offense you have against your sister, your brother, you settle everything, you make restitution so that we have one mind. It's when we are in unity, the power of God can come down. And those who prepare for the program, they were the first partakers of the blessings. And others that came around when God began to move, they also partook of the blessings. For us as members preparing for the program, God doesn't want all the blessings he has reserved for us to elude us and be given to other participants that will come from outside. Praise the Lord. Hallelujah. That day power came down. I know it was not the way the apostles were expecting. I know it's not the way other disciples that gathered together with them will not be the way they were expecting. But they obeyed, they were. We are God appointed for them. They were in unity, even in one accord. And God did more than they were expecting on that Pentecost day. That even I could count in the Bible, in that Acts chapter 2, from verse 9 to 11, that about 16 countries, people from 16 countries were present on that day of Pentecost. What are we thinking about the Lord? What do we think he cannot do? Even from bringing people from every nook and cranny of this country, not only this country but from other countries, to come and witness his great doing, even his revival in CAC enter. The same thing God wants to do this time around. Not only that was mass conversion. As many as came around, they had the word of God. When the word of God came down with power, souls were converted. Even 3,000 souls. So we believe that the forthcoming anniversary, there's going to be mass conversion. I said there's going to be mass conversion. That will change the history of CAC end time. It's not only that people will be converted alone. They will continue steadfastly in the doctrine of the Lord we are hearing on this mountain. To the extent that this gallery will fall,
All these places will be full with members. Then kori tari pe oke ayika gbogbogbogo yin yo kun fun awon omo ijo. I think we have delight in that. Mo lero wipe a ni ni dudun si eyin. We do not even say amen. A ko ti le se ami. I saw this gallery will be filled. Mo wipe gbogbo awon oke yin ni awon eyan yo kun be. Even members. Awon omo ijo. Children of God. Awon omo Lord. Even band people. Gbogbo awon omo ijo. And they will be steadfast. Won yo si duro ti. They will not come and go. Won ko ni wa ki won tun si. But they shall stay. Awon yo. And so shall it be in Jesus' name. That's what God wants to do in the anniversary. Even more than that, power really came down. Not only that they were speaking in tongues, not only that they preached our conversions, but power came down, all round power. The theme of the program is I will flourish. You will flourish. Power to flourish in every area of our lives, spiritually, ministerially, financially, maritally, just every facet of our lives. The power to flourish will come upon our lives in Jesus' name. That's one assignment. Another assignment is to publicize the program. Personally and collectively, as we are today. Have you been doing that? Have I been doing that? Have you been telling others about what the Lord wants to do in the program? Have you been inviting them? The Bible said in Psalm 68, verse 11. Bíbélì wí nínú ìwé orin Dáfídì èjì ó dín ní àádọ́rin ẹsẹ̀. That the Lord gave the word. Pé Ọlọ́run sọ̀rọ̀ náà. Great was the company of people that published it. Pé àtítóbi ni ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn tí wọ́n kéde rẹ̀. Obey all this assignment. Gbígbọ́ràn sí àwọn àwọn iṣẹ́ ìṣe wọ̀nyí. Will enable us to receive what God has proposed for us in the program. Yóò ràn wá lọ́wọ́ láti gbọ́ gbogbo tí Ọlọ́run fẹ́ kí á gbà. To receive more than we are asking for ourselves. All we are thinking. Papa, láti gbà jù bẹ́ẹ̀ lọ ohun tí à ń fẹ́ tàbí ohun tí à ń béèrè. The grace to do it, the Lord will give to us in Jesus' name. Orí ọ̀fẹ́ láti ṣe èyí Ọlọ́run yóò yọ̀ǹda rẹ̀ fún wa lórúkọ Jésù. Lastly, we have been told. Ní àkótán a ti sọ fún wa. That we need to give. Pé a nílò láti fi fún ni. For the expense of the program. Fún gbogbo àwọn ohun tí a nílò láti ná lọ́wọ́ ẹ̀jọ̀ yìí. As the Lord prospers us. Gẹ́gẹ́ bí Ọlọ́run ti ń ràn wá lọ́wọ́. As the Lord prospers us. Gẹ́gẹ́ bí Ọlọ́run ti ń bùkún fún wa. Maybe you don't have money. Bóyá kò tilẹ̀ ní owó. You can give your prayer. You can give your publicity. Little material you have, big megaphone, you can give it for publicity. You have car, you can give it for publicity. Or no matter little what you have, for the progress or the success of the program, you can give it. You have money, you can give it, just as the Lord prospers you. So how obedient are we to all these assignments? I pray as you begin to obey today, exceeding abundantly. Lọ́pọ̀lọpọ̀ ju gbogbo rẹ̀ lọ. Exceeding abundantly. Lọ́pọ̀lọpọ̀ ju bẹ́ẹ̀ lọ. More than we are thinking. Ní ọ̀nà tí ó ju bí a ti ń rò lọ. More than we are asking. Ju bí a ti ń béèrè lọ. For ourselves. Fún ara wa. For the forthcoming anniversary. Fún àjọ̀dún tó ń bọ̀ lọ́nà. For the church. Fún ìjọ Ọlọ́run. For our nation Nigeria. Fún orílẹ̀-èdè Nigeria. So the Lord will do in Jesus' name. Bẹ́ẹ̀ni Ọlọ́run yóò ṣe ní orúkọ Jésù. If you believe with me, let's rise up on our feet to pray. Tí o bá gbàgbọ́ bẹ́ẹ̀ pẹ̀lú mi, dìde dúró láti gbàdúrà. That God is able to do exceeding abundantly. Pé Ọlọ́run lè ṣe lọ́pọ̀lọpọ̀ jù bẹ́ẹ̀ lọ. As we obey him. Bí a ti ń gbọ́ràn sí. More than we are asking. Jù bí a ti ń béèrè lọ. More than we are thinking. Jù bí a ti ń rò lọ. According to his power that will work. Gẹ́gẹ́ bí agbára rẹ̀ tí yóò ṣiṣẹ́. If you believe together with me. Tí o bá gbàgbọ́ pọ̀ pẹ̀lú mi. I want us to sing this song together. Mo fẹ́ kí a kọrin yín lápapọ̀. Ojú kò ì rí. Etí kò ì gbọ́. Ohun tí Jésù yóò ṣe nínú ayé wa. Iṣẹ́ agbára àti iṣẹ́ ìyanu tí ó yára ayé lánàá ni Jésù yóò ṣe. Ojú kò ì rí. Etí kò ì gbọ́. Ohun tí Jésù yóò ṣe nínú ayé wa.
ise agbara ati ise iyanu ti o ya laye lenu ni Jesu yo se kilowi oju ko iri eti ko iko o ti Jesu yo se ninu aye wa ise agbara ati ise iyanu ti o ya laye lenu ni Jesu yo se kilowi oju ko iri eti ko iko o ti Jesu yo se ninu aye wa ise agbara ati ise iyanu. Oju ko iri eti ko igba o ti Jesu yo se ninu aye mi ati lemi ise agbara ati ise iyanu ti o ya laye lenu ni Jesu yo se ise agbara ati ise iyanu ti o ya laye lenu ni Jesu yo se ise wo ise agbara ati ise iyanu. Let's close our eyes and begin to talk to the Lord. The grace to be obedient. According to that word. That I said that he was shouting on us. That you do not obey. You yourself, in all these little areas you have highlighted, have you obeyed? Are you obeying? For God to do the miraculous he has promised. Lord, give me the grace to obey. To live a holy life, to sanctify myself, to pray, to publicize the program, the grace to be obedient, Lord, give unto me, because that I did it abundantly things that you want to do in my life. More than praying, more than asking, I want to receive them for our church and for this nation. Nigeria, for the people that will come for the program, Lord, give me the grace of obedience. Give me speech of obedience. Lord, help me. Let's pray with our whole heart. Let's pray. Ejeka gbadura. Say, Lord. Pe Oluwa. I want to obey your word. Mo fe gboran si oro re. I want to be obedient to every instruction given to me. Mo fe gboran si gbogbo ohun ti itoni ti won ni ki n se. Let your grace show sense for me. Je ki ori ofe re ki o to fun mi. Give me the grace. Fun mi ni ori ofe. I'm ready to obey you. Mo se tan lati gboran si o. In Jesus' name we pray. Ni oruko Jesu ni agbadura. That's a very powerful and relevant message. Ije oro Olorun to ku fun agbara ti o si ni se amo ti a nfe. Isn't it? Be ni abi be ko. I want to appeal to that my dear sister again. Mo ran arabirin mi yi lekan si. To won jeri lekan yen. That testify to the work of God. Yeah, Daniel. Mommy Daniel. Ngba to jeri tan. After the testimony. To wa dupe lowo Olorun. That she thank God. Ti o ti je ko kuku ojiji. I never allow her to die suddenly. That she never go to fire suddenly.
Because she acknowledged that. She has become Otidoku. She's dead already. Onama. She knows that. To ba sunu le. Time she's at home sleeping. Ona ri pe ohun pe ohun jade lo pe ohun ku ohun jade pe ara ohun kina soul ohun jade ko de jade lo po ohun jade lo ohun ra so ohun ti pa be ohun na ti mo pe Otidoku ta. Well, that she's dead already as if her soul is coming out of the body. O sa nbere fun anu. She is seeking for mercy. Titi akoko yi. See up to this moment. Anu anu lo gbere. It's mercy that sustained her. Abeko. O na mo pa anu ni she agbara. She knows that it's mercy not by power. Lekun yen. That time. Eri pe o fi orin dupe lowo Olorun abeko. See that she appreciated God with song. Abi. Abaranti. Ba le se ri ministration yen si. How do you see the ministration? Sha enjoy orin to ko yen. Didn't you enjoy that song? Abi ro pe nu ara lo ti ko. You think it's canon. It's by inspiration, Abi. Nipa emi si Olorun ni. Many times. Ni opo igba. For some years now. Fun opolopo odun bayi. Likewise, ijo to seribo mi. Back on now, on the day of our baptism. Olorun dawole ni ijo to seribo mi go. Lord laid hand on her on that day that she was baptized. Gbogbo ata n seribo mi fun ni inu ijo yi. All the people that have been baptized in this assembly. Majority of them, greater percentage. Inu odo yen gan Olorun ma dawole won gan. Opolopo ninu won on that spot the Lord will lay hands on them mightily. Sister Juliet to ma njise yen. Arabinrin wa yen ijo to seribo mi agbara kaka pelu agbara kaka la fi mu dele agbolo nso kale ti ma ye to in fact tell an romu she la an romu at some of them tell an romu ninu odo yen pe but opolopo leni ijo e na ni no e na ni mo she fe olorun ni go swim. See, many a times when we go for baptism like that, the Lord will lay hands on them powerfully, and you know that really the power of God is upon them. Arabini wa yen. That sister. Many times. Ni opo igba. Ma ti je fun pe Oluwa fe lo. Give her message that the Lord wants to use you. En to ba loye. If you are you are the knowledgeable type. Bo se minister le kan yen. That period of the person we acknowledge that the hands of God is upon her. Am I lying? Ṣùgbọ́n kí ló fa? But what is the cause? Kò ṣetán láti jọ̀wọ́. She's not ready to give up. Kí ẹ pé mò ń disgrace ẹ o. It's not as if I'm disgracing her. A rí pé àárín ara wa la wà yìí. Say we are amidst of the children of God. Mo ló fi jẹ́ pé ìgbà mìíràn wà téèyàn bá jíṣẹ́ àdàbí ìgbà tó yẹ pé bóyá kínà kó orúkọ ẹ bóyá kì í sẹ́mi ọlọ́run ló sọ̀rọ̀ jáde ọlọ́run fẹ́ ló gan mo ti jíṣẹ́ fún several times ọkọ̀ ẹ̀ gan pápá gan ọlọ́run ti fara hàn several times ọlọ́run fẹ́ ló yàwó màtí ti sọ fún pé àná gan pápá gbà tí mo rí ọkọ̀ ẹ̀ lánàá mo sọ̀rọ̀ láti sọ ilé torí pé ìdí àmì máa ń pé mo ní ìdí àmì ńkọ ó ló wà mo ní báwo lára ẹ ṣe rí ó tó bẹ̀rẹ̀ sí fẹ́ máa rojọ́ mo ní nàá kò sọ̀rọ̀ ìjọ mo ní kó sọ fún pé kò tí jọ̀wọ́ tán pé ìgbọràn pé ìgbà ìlógún a fi ṣẹ́ tá a fi ní àlàáfíà pípé mo sọ fún lánàá ọkọ̀ ẹ̀ náà wà bí báyìí sí. Praise the Lord. Hallelujah. Testimony tó ṣe àyè kò sọ fún mi tẹ́tẹ́lẹ̀ mi tẹ́ kò fẹ́ ṣe àtẹ́símọ́nì mo kò fẹ́ ṣe dúpẹ́. Nípa bẹ́ẹ̀ lówùúrọ̀ yìí kó máa ibi tó bá tó wà kó tó máa gbọ́ kó mo fi Kristi bẹ́ kó bẹ́ tó bá fẹ́ kí n máa dọ̀bálẹ̀ fún lójoojúmọ́ ṣe tán Ọlọ́run fẹ́ lò tí ò bá fi gbọ́ Ọlọ́run àìgbọ́ràn aláìgbọ́ràn bo ló ń lọ. What is the end of disobedient type? Ọ̀pọ̀lọpọ̀ nínú wa nínú àwọn obìnrin nínú ìjọ iná lọ́lọ́run fẹ́ lò gan gidi. Because in this assembly of women in this assembly the Lord wants to make use of them. Ìgbọ́ràn lọ́dọ̀ ẹ̀fẹ́. And he demands for our obedience. Ọ̀pọ̀lọpọ̀ náà. And many like that. Irú tiẹ̀ náà ni. Just like our case. A máa wọ ọkọ nílẹ̀ nílẹ̀ báyìí. Just downgrade their husband. Láti bá ìgbogbo ṣe jẹ́ ṣé ìwọ́tẹ́rù mi gbé tó if not because of the situation of things you are not even able to cater for me. Ẹrù wo ló gbé lẹ̀ tí ẹ lè gbé. Which load do you put down that you are thinking nobody can cater for? Orúkọ Jésù ò ní fọwọ́ ara ẹ ṣe rẹ̀.
pray you now implicate yourself in Jesus' name. You're going to repeat the prayer point again. And as a little boy as well. The old Lord. The power and the grace. To obey to your will. As so as to prosper. So that my family will prosper. So that I will not miss that glorious home. For me to be useful for you. Lord, grant unto me. Lord, grant unto me. Let's pray that everybody is. Oh, purika siriko soko. Ereke purika siriko soko bisiya. La purika siriko soko bisi. Ereke purika siriko soko bisiya. Ereke purika siriko soko bisiya. Let's pray. If you pray that prayer very well, the Lord will give you the grace. And from today, your life shall not be the same again. Hey, Jesus, name we pray. Let's listen. Emma, I want to talk for me inspiration. No, those things that give me inspiration. While I was still a new convert. Number one. The first one. The true Biara. The way to my minister. The way he conducts his ministration. Inspire me. You inspired me. That is so bad. And you see a person and begin to declare our mysteries. Without praying. As for me, I visit the herbalist. What am I seeking for? I want to hear God's voice. This person didn't consult them, and the Lord is revealing mysteries to him. Mama, I begin to wonder, how is this happening? Then I'll be praying. Fasted to the point of death. Because no teachings, nothing guiding me. I was just fasting all through. Pray the Lord. Hallelujah. Then I have the grace to come to deeper life. There is somebody here. Baba said, "In your cover, Nibi." Are they your so yes. Peni oye omojun bayi ni. Something happened. Peni oye omojun bayi kankan sele si. If you are there, some of you are. So ba je iwo yen na, no worry, it's okay. Man, ewo tun lele. Then I will begin to wonder what kind of administration is this. Pray the Lord. Hallelujah. Mo tun ni encounter pelu Baba Dare. Likewise, I have encounter with Baba Dare. Ani eyin aje. You say witches. The sorcerers, they are come forward wherever you are. Hand over mic to them, and they begin to confess. I begin to wonder, pray what is this? Hallelujah. They, I want my. Likewise, his children. Spiritual children. Likewise, his spiritual children. The ministers under him. Moranti baba mama kan won pe ni mama omo Jesus e to ba mo baba da da mo Jesus mama o wa wo white by mama omo Jesus always on white pa slender by Olorun lo mama yen o. The Lord used that woman powerfully. Ejo kan fe ri baba baba dare. He then wanted to see baba dare. A wa ri. They were unable to see.
The woman do attend to people as well. I knelt down. Then you begin to say what you want. The man narrated his own problem. I thought he was somehow ashamed. When he got to a stage, did not reveal the remaining one unknown to us. The woman looked at the man. She looked at him. Say you are yet to say everything. You think that is easy to say? The man says he's impotent because he's ashamed. Oh yeah, kolohun ke mi se kini? Kolohun na lo mi mo gboro poro. Why is fire? The day he saw me, I don't even know whether God is using somebody. I know that just for you to accept Christ. Say God wants to use you. God wants to use you. That I should tell people the word of God. And I look at myself. Because say that it's not my type that God can even lay hands on or use at all. You have some special people before God. I will never forget that day. Even though that God knows that I'm existing. Because no food, no clothes, nothing. That gives life meaning. And I was wondering. I was praying, fasting. I want come one. All these things inspired me. I need to say the truth. But it marvels me. If I should tell people that God wants to use you. With the response will be, sir, that is not my purpose of being here. There is no food for me to eat. That means what you are saying does not make sense. And I realize that we need to ask that God should open our understanding. Thus says the Lord. By in Oluwawi. My children. And your mommy. Ask for my grace. I want to use you. All of you. Believe. I am speaking through my servant. My son loves me. That is why I lay my hands upon him. If you love me, you will do my will. Please be unto you. Do you get the message? I myself, right now, going to ask for more grace that Lord should lay hands on me the more. I don't want to come to this world in vain. I want to live a meaningful life. That is, I want to live an impactful life. They don't have two heads. I don't believe they have two heads. And I don't believe that God loves them more than us. The boy is in your court now. Pray. Badra. And God will give you the grace. I'm going to pray for myself. And for my family as well. Don't want to come to this world in vain. So everybody calls me. I'm ready, Lord. I'm ready.
Oh. Oh, oh, fire, Rika, fire, Rika. Oh, oh, Rika. Oh, oh, Rika, tour. Oh, oh, fire, Rika, fire, Rika, fire, Rika, fire, Rika. In this assembly. Ninu ijo yi. In this assembly. Ninu ijo yi. God want to raise up not less than 30 prophets and prophetess. Olorun fe gbe dide o kere ju woli lokunrin lobirin to je ogbon eniyan. Arabirin wa ye. That sister. E kan wo ni o. Just looking at her like that. Woli ni o. She is a prophetess. To ba gboran la ni osu meta. By the time she hacking within 3 months. Awagan atuma wo abi ke se ya Danieli that we see her as another woman entirely. Mark my word. She akiyesi oro yi. Sugbon Satan ni olori buruku ni. Devil is a wicked person. And oko e ti o mowo le kilo fe respect inu e kilo fe respect. Your husband that is not giving you money, how will you not respect him? Abi e gbo kilo fe respect inu okunrin ti o mowo le. When a man is not giving you money or was supposed to render or discharge his duty, how will you respect him? Okunrin ti o lowo lowo kilo fe respect inu be. A man that has no money, how will you have mind to respect him? E gbo Eshu buru gan. Devil is so wicked. Eshu buru gan. Devil is so wicked. Ele to mo wo le gaba gan. O le so pe o fine julo. Even the one that is giving you money, you may see yourself that you are very pretty. Abi. Eh
Here is a special ministration. Yìí ni àkànṣe iṣẹ́ ìránṣẹ́. Prophetic ministration. Iṣẹ́ ìránṣẹ́ nípasẹ̀ ọwọ́ ẹ̀mí mọ́. You want God to lay hands on you. Ó fẹ́ kí Ọlọ́run kí ó dá ọ lé ọ. You are yearning for great impartation. Ó ń pò ń gbẹ fún ìdáwọlé ńlá. Please. Jọ̀wọ́. If you are not ready, don't bother yourself at all, please. Tí o kò bá ṣe tán, mo bẹ̀ ọ́ ni, má ṣe yọ ara rẹ lẹ́nu. This is a serious issue. Èyí jẹ́ ìkórìtà tó ṣe pàtàkì púpọ̀. God has no time for joke. Ọlọ́run kò ní àkókò fún àwàdà. You have been yearning. O ti ń pòǹgbẹ. You have been tasting. O ti ń pòǹgbẹ. Thus says the Lord. Báyìí ni Olúwa wí. My children. Ẹ̀yin ọmọ mi. If you are not ready. Tí o kò bá ṣe tán. Don't come forward. Má ṣe wá síwájú. I warn you. Mo kìlọ̀ fún ọ. I am the one speaking. Èmi ni mo ń sọ̀rọ̀. Not my servant. Kì í ṣe ìránṣẹ́ mi. Sorry people. Irú àwọn èèyàn bẹ́ẹ̀. Who come forward. Kí wọ́n máa bọ̀ níwájú. My servant will not open his eyes. Ránṣẹ́ mi kò ní lájú rẹ̀. But. Ṣùgbọ́n. I will do something great. Èmi yóò ṣe ohun tó tóbi jọjọ. In your life. Nínú ayé yín. And in your midst. Àti ní àárín yín. Even right now. Pápá nísinsìnyí. Aha. Bẹ́ẹ̀ ni o. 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 Orukatarakatarakatuba. Rakoreka tereke tuko besile. Rakoreka tuko besile. Woreka tereke tuko. Woreka. Amen. Amen. The Lord is telling me something. Oluwa nsọ nkankan fun mi. The Lord is saying. Oluwa wi pe. What eyes have not seen. Ohun tí ojú kò tí rí. What ears have not heard. Ohun tí etí kò tí gbọ́. What has never come to the imagination of any man. Èyí tí kò tilẹ̀ tí wá sí ọkàn ènìyàn. I want to do. Èmi yóò ṣe é. In your midst. Ní àárín yín. In your midst. Ní àárín yín. In your life. Nínú ayé yín. Seraphos. Ní olú àwọn ogun wí. Please be to me. Àláfíà fún yín. Aha. Bẹ́ẹ̀ ni o. Púrika sẹ́ríkà. Eréke púrika sẹ́ríkà. Eréke púrika sẹ́ríkà. Eréke pàríkà. Sàírí pàírí pàírí sàírí sàírí. Púrika púrika. Rakorika ti. Oh, pakorika teriko. Aha. Rakurika, Serika, Serika.
I want somebody to come and place his eyes on my, his hand on my eyes. Mo fẹ́ kí ẹnìkan kí ó wá fi ọwọ́ rẹ̀ kí ó fi bá ojú mi. Amen. Amen. I want somebody to give me one of the flyers. One of the handbill quickly. Place it on my right hand. I want one brother to come and place his hand on my eyes. Fẹ́ kí arákùnrin kan kí wá fi ọwọ́ bà mí ní ojú. Amen. Amen. Here is a special gift for you.
Give her a mic. Give us a song.
Fìdí rẹ̀ kalẹ̀ ní ọ̀run nípa ti iṣẹ́ agbára èyí tí Ọlọ́run fẹ́ ṣe pé ayé tí ẹni etí ẹgbọ́ ohun tí Ọlọ́run wí kò sí ẹ̀dá kò sí ẹnikẹ́ni tí ó lè yí padà nípa ti ohun tí Ọlọ́run fẹ́ ṣe. What God has promised to do in our midst. Ohun tí Ọlọ́run ti ṣèlérí rẹ̀ láti ṣe ní àárín wa. It's great. Ó tóbi púpọ̀. Not only that. Iṣẹ́ yìí nìkan. He has promised. Ó ti ṣèlérí. That in this year revival our anniversary. Ní ti àjọ̀dún ọdún yìí ti wákàtí ìsọjí. It will surprise everyone. Òun yóò ya gbogbo ènìyàn lẹ́nu. Now. Báyìí. The boy is in our court. Ó kù sí wa lọ́wọ́. He wants us to pray ourselves for him. Ó ń fẹ́ kí a pèsè ara wa sílẹ̀ fún èyí. In order for him to fulfill your promise. Láti lè mú gbogbo àwọn ìlérí wọ̀nyí wá sí ìmúṣẹ. Because he has promised. Nítorí ó ti ṣèlérí rẹ̀. No power can stop him from doing what he wants to do in our life. Kò sí agbára tí ó ti lè dá dúró nípa tí wọn ni tí ó fẹ́ ṣe. But. Ṣùgbọ́n. We can hinder ourselves. Àwa gan ni a lè dé na ara wa. By our disobedence. Nípa àìgbọràn wa. When we don't prepare yourself. When you don't prepare, when you fail to prepare yourself. Nígbà tí o kò bá gbáradì kí o pèsè ara rẹ sílẹ̀ fún. Thus says the Lord. Báyìí ni Olúwa wí. My children. Ẹ̀yin ọmọ mi. I will prepare a great feast. Èmi ti pèsè àsè ńlá fún yín. For you. Fún yín. On that day. Ní ọjọ́ náà. Hold except you are sick.
Ayafi ti o ba nse isan. Come fasting. Wa pelu awe. And I will feed you. Emi yo si kun o. With this feast. Pelu ese yi. Set of foes. Ni Oluwa mo gun wi. Peace be unto you. Lafia fun yin. Who is like Yeah.
God wants to use this, my dear sister. Lord, fe lo arabirin mi yi lopolopo. Want to use her mightily. O fe lo lona ti o lagbara. God wants her to consecrate her life. Lord, fe ki o jowo gbogbo aye re patapata. Holy unto him. Si Oluwa patapata. Immediately she make up her mind. Kete ti o ba ti se tan ninu okan re. There will be turn around in every phase of her life. Yipada lalo yo wa ni gbogbo ona aye re patapata. Have this yangba amawo, this is a special gift from God. Ini akonse ebun la sin goodness, prosperity, everything that she need in life, gbogbo ti o nilo laye,
bukun patapata nibe ni gbogbo re wa gbogbo ire re patapata be lo wa bayi eri o ti ba ti gbe ti ba ti gba lowo mi. You see, as soon as she collects it from me, Olua, you fear me. The Lord has shown the sign for that. So, Olua, but you fear me. If the Lord will not reveal any sign, don't believe all that I've told you. Ma she gbagbo ninu gbogbo ti mo ti so fun o. Oh!
raised you up. Mo ti gbe odide. I've raised you up. Mo ti gbe odide. This end time. Fun igba igeyin yi. You are very special to me. Je ohun elo pataki si mi. You are very special to me. O se pataki si mi lopolopo. You are very precious to me. O se ye bi ye si mi lopolopo. I want to use you. Mo fe lo o. Work a cycle without any negotiation. Lai si ani ani. There is, it's no negotiable at all. Ki se ohun ti o ma gbe yewo be o se se. I've promised. Mo ti seleri. And I've made up my mind. Mo si tipin ninu okan mi. To use you. Lati lo o. Mightily. Lona to lagbara. This end time. Ni igba ikeyin yi. And there is no going back. Ko si pe an pada seyin. I will use you mightily. Emi yo lo o lona to lagbara. But nitori pe make up your mind. Apin ninu okan re. My grace of chance for you. Ori ofe mi o to fun o. Pray for my grace. Gbadura fun ori ofe mi. And I will grant it to you. Emi yo si yo jowo re fun o. Abundantly. Lekun rere. Sere ro fun. Jolu amogun wi. Peace be unto you. Lafia fun o. Praise the Lord. Hallelujah. E ripa buru awon wonderful twins. She's the sister to the wonderful twins. Ere pe Olorun fun ara re. I mean lo gbenu ara e so pe wi pe lati yin lo ti se kini. Lo ti ya so to be ko. The Lord spoke through her that from the womb she has been separated for the Lord. O na mo pe gbogbo eni mo ti so fun tetele. She knows that everything I've told her sometimes. Abi ni mo n fi pati pa mu. Am I the one forcing her now to speak out? I want the wonderful twins. Even my dear our wonderful twins. Ngba to ba fe da pe o fe en fe bi a pon for discourage. At times if I see discouragement wants to come. Master fun. I will tell them. My dear. God has raised you up for a time like this. Olorun ti gbe indide fun igba bayi. Mo ni Olorun fe lo yin. Say God wants to use you. Not to alone. Ki se yin nikan. Gbogbo omo baba yin, omo ti ya yin bi Olorun fe lo. All your siblings, the Lord wants to make use of them. O to sele si yin. What happened to you? Olorun nipa. God is aware about that. Ti woli kan ba se fun ni prayer point pe iba je eyan to bi mi Oluwa lupa iba be baba Oluwa lupa. You are just wasting your blood the time. Any prophet giving them prayer point that if it's your father or your mother that give that to you, that Lord should strike them to the point of death. Otakota ibi gibi to ko wa Oluwa lupa to you are just wasting your blood the time. O won kon fi akoko sofo ni to ba so pe if he said him that Lord should strike him to point of death. Olorun fe lo yin. The Lord want to use them. Ati gbogbo omo ya yin. And your siblings as well. Ana gbo mo se soro. And they can testify and they are witness to that. Is that not a confirmation? Ṣé yìí kì í ṣe ìfìdímúlẹ̀ bí? Ẹlẹ́wọ̀n tí bá jíṣẹ́ fún báyìí. Some people if I tell them message. He said, I don't even know that is what you want to tell me. Mo ti to látàárọ̀ mo ti kí látàárọ̀ mi tẹ̀ pé nǹkan tó fẹ́ sọ. Since morning I've been on queue. I don't know that this is what you want to say. Mo ní mi ò ní ṣe láti ọdún mẹ́wàá. Sir, from 10 years ago I don't have work. Ọlọ́run fẹ́ lù mí. He's telling me God wants to use me. Mo pe irú sọkúsọ mi ló fẹ́. I don't know this is the type of bad thing she wants to render to me. Pray the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Ohun Oluwa o so won. The voice of the Lord is very scarce. Ohun ara lo po ju. At times you are coming. I'm telling you the truth. Mo so titọ ifun o. To ba gbo ohun Oluwa. We hear God's voice. In most cases o ma kedun leti. Ni opo igba is not sweet to the ears. Ka so pe iyawo to fine lo nfe. I want a pretty wife. Ti wo le ka so pe looto ni pe Olu yes ka to fine kan ma. And the prophet can attest to that is exactly what you want the Lord will give to you. Oko to handsome lo nwa. I want an handsome man. To tun sise ni bank. And he's working in bank. Abeli pe nkan to fine lo ma fun abe ko. That what you want we give to you. You are just deceiving yourself. O kan tun ara re ni. In most cases nkan to lo fine gan lo ma je kini. That thing that you don't want, that is what we give to you. Ṣùgbọ́n. But. A sọ pé nǹkan tó máa mú ẹ̀dọ́run lélẹ̀ yìí o. We tell you this is what will take you to heaven. Ṣùgbọ́n àwọn tó fẹ́ lọ sọ́run. But for those that want to make heaven. Many times. Ní ọ̀pọ̀ ìgbà. Pé àwọn tó fẹ́ lọ sọ́run ò pọ̀. Those that want to make heaven, they are not many. They want to go to heaven of their own imagination. Wọ́n fẹ́ lọ sí ọ̀run èyí tí wọ́n gbé kalẹ̀ lọ́kàn wọn. Ṣùgbọ́n ọmọ ìgbàlà. But for a child of salvation. Ojú a rí. You experience a lot. Pray the Lord.
gbogbo nkan to gbenu tolorun gbenu e so yin. With the Lord, what God spoke through her. A ni pe wole kan ni. I didn't mean he's a prophet. A ma pe ah ota mi gan ni. You should have been saying, ah, this is my enemy. Bayi ni Oluwa Omogun wi. Thus said the Lord of hosts. Woli mi ni o. Ah, she is my prophetess. E ba soro. Talk to her. Ko ma dinja o. For her not to hesitate. Ko setan. For her to be ready. To ba ti setan. As soon as she's ready. Emi o ya lenu. I will surprise her. Nkan temi o se. What I will do. Ohun ape wa wo ni. Will be things that people will always come around to witness. Be lu amogun wi. Said the Lord God of hosts. Alaafia. Peace be unto you. Bi ministration se nlo yen. As the ministration was going on. Oluwa dawo le opolopo. The Lord is laying hands on many like that. I can't repeat life won change. They just experience that their life is changing. Wa kan repeat nkan yato. That things are turned around for them. Wa repeat peace wa no kan mo jita te wa. They begin to experience peace in their heart more than before. Because only God can give you peace. Nitori pe Olorun ni kan soso ni o le fun ni ni alaafia. No material thing under heaven can give you peace. Se on ko unto le fun ni alaafia. Awon ni overseas country. In overseas countries. Awon millionaire and multimillionaire lo ma come in society ju. See, a majority of those that engage in suicidal acts are the millionaires and those are wealthy men. Gbogbo kan ti su won. They will have been tired of everything. And they poison ara won. And they will just poison themselves. But ṣùgbọ́n today lóní God has given you peace that is beyond human comprehension, beyond reasoning. Ọlọ́run ti fún ọ ní àlàáfíà yìí tí ó ju ọgbọ́n ti ènìyàn lọ. Human reasoning. Ju ti ọgbọ́n ènìyàn lọ. Do you believe? Ǹjẹ́ o gba ìgbọ́ bí? If you believe. Tí o bá gbàgbọ́. Begin to bless the name of the Lord. Bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Orí kan sáré kò sóko bọ̀ sí dàbà. Ereke kuri ka sairi katuko busidaba. Rakuri ka sairi katuko busidaba. Rakuri ka sairi katuko busida. Ereke tere ko kuri ka se. Ori ka pore ka sairi kosoko busida. Ereke se kosoko busida. Rakuri ka sairi kosoko busida. How to do parara? You have not given tithes as expected. Oh, you got out of the water, no fun one. Rakorica side catacombs. Ereke Purica. Jesu, Oluwa wa. I be a gun long while. I do pa fun ibe wa toke wa. A dupa fun ojo agbara eyi to ro sinu aye wa. A dupa fun idawole. A dupa pa awon ise igbani eyi to se ninu iwe ise apostolic. A tun ri laarin wa ayin Olorun wa o fohun gbogbo ti o ti se ni ti owuro yi loruko Jesu Oluwa gbo pe wa. Ona ti o fin rin o je ona iyanu eyi je itowo ajodun eyi je imuse oro re ati imuse ileri re eyi to ti pinu lati mu wa gbile ohun to se nipa temi ohun to se nipa tara ninu aye enikankan wa fun idawole fun ibewo fun igbe lori soke loruko Jesu Oluwa gbo pe wa. Ǹjẹ́ agbára torí ọ̀fẹ́ nínú ìgbọràn pípẹ́ kí a lè pa ìbùkún yìí mọ́ lórúkọ Jésù Olúwa gbé wọ wá. A fẹ́ kíná ìkókànjọ́ wùrùwùrù ṣùgbọ́n fẹ́ kó máa jọ sí ní wa ní ayé wa. A fẹ́ kíná ẹ̀mí mímọ́ iná ìsọjí èyí tí ó ti dá lónìí nípa ìdáwọ́lé nípa agbára ẹ̀mí mímọ́ kó máa jọ nínú ayé wa títí ọjọ́ Kristi Olúwa agbára torí ọ̀fẹ́ fún ìgbọràn pípẹ́ lórúkọ Jésù Olúwa gbé wọ wá. Fún ọmọ rẹ tí ó dáwọ́lé ọ̀dọ́ ni a béèrè ìwọ́n tó ran àwọn ọ̀dọ́ ni gbani lọ́wọ́ ó ran Timothy lọ́wọ́ ó ran àwọn ọmọbìnrin Philip mẹ́rẹ̀ẹ̀rin lọ́wọ́ ó rí ọ̀fẹ́ tọ́tọ́ fún ìránṣẹ́bìnrin yìí láti mú àyàn ọmọ rẹ̀ ṣẹ́ lórúkọ Jésù Olúwa gbé wọ ọmọ rẹ̀. Ẹnìkankan wá orí ọ̀fẹ́ náà yóò jẹ́ àjẹmọ́nú fún àwọn mama tó ti lò fún iṣẹ́ ìránṣẹ́ ọ̀rọ̀ náà lórúkọ Jésù odò omi iye náà kò ní gbẹ nínú yín. Mo ní mọ́mí wa náà tí Ọlọ́run ti lò fún ọ̀rọ̀ rẹ̀ odò omi iye náà kò ní gbẹ nínú yín. Agbára torí ọ̀fẹ́ ìtẹ̀síwájú ẹ̀mí mímọ́ kọ́ gbé wọ̀nyí. Ẹnìkankan wá níkẹyìn ohun gbogbo àwọn kristi jọba adúpẹ́ pé o ti gbọ́ Jésù Olúwa wá.
Praise the Lord. Hallelujah. It's time for our offerings. Akoko ti to lati gba awon re wa. For the benefit of people that are fellowship with us for the first time. Fa fa ni awon ti o njo sin pelu wa fun igba akoko. We normally take